Iyanu. Bàbá. Báwo ni? Dáadáa ni. Ọ̀yá òbí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ wàá ka àwọn nǹkan tí wàá ka àwọn nǹkan tó máa lò tó bá ti fẹ́ wẹ̀ láàárọ̀ àwọn nǹkan wo ló máa lò láti fi wẹ̀ láàárọ̀ bóyá kọ́kọ́ kà wọ́n fún mi. Aṣọ omi. Ọṣẹ. Kọ̀ǹkọ̀ǹ. Aṣọ ìnura. Àti ìpara. Ó yá sọ lẹ́ẹ̀kan sí. Ọṣẹ. Omi. Àti ìpara. Àti aṣọ ìnura. Àti ṣetán. Ó ti ó kù nǹkan ẹyọ kan o. Okay, ẹyọ kan. Kí ni yẹn? Ó ti dárúkọ ẹ̀ lẹ́ẹ̀kan yẹn. Ní kàn. Kọ̀ǹkọ̀ǹ. Ìyá jókòó kílẹ̀ kò sọ fún àwọn tó ń wẹ̀ o. Ṣé tẹ̀wọ̀n mi o? Jókòó. Àwọn ọmọ mi ó dàbọ̀, wọ́n ń fẹ́ yọ.